ẹ̀ka tùpínlẹ̀ Èkìtì lẹ́mọ̀ ìfọ́rẹ́rẹ́ àṣà gbígbìn títà òlòkulò àti títí fàyàwọ́ egbòogi olóró jẹ́ ògidì fún gbé ayé ọmọ ẹ̀dá nǹkan bá mọ̀ dààmú lórúkọ méjì egbòogi olóró lé mímu àti gbígbẹ́rẹ̀ ó yóò rán ni lé ọ̀ tàbí kẹsàn ni líú bẹ́ẹ̀ ni yóò rán ni lọ́rùn àpàpàǹdodo òdì abalẹ̀ yìí àjọ NDLEA lùpínlẹ̀ Èkìtì mú kẹ́sì ọ̀dọ́ langba lákùnrin àti lọ́bìnrin àgbàlagbà àtọmọdé lùpínlẹ̀ Èkìtì fún ìgẹ́dẹ́gẹ́dẹ́ ní kò yẹra kọ èyíkéyìí ẹ̀yà egbòogi olóró bíi ugbó ògìgò òyìnbó tramadol rafnol codeine àti ọ̀múrì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́kọ́rọ́ ìṣẹ̀mí ẹlẹ́lẹ́ kúkúrú yàrá tí o ní ọjọ́ ọ̀la rẹ ṣe pàtàkì kún ẹbí rẹ àwùjọ kọ ẹ̀yà àtúwọ́ ti kára rẹ gan. máa lu ìpínlẹ̀ rẹ Èkìtì ó ní làkìtìyàn ọjọ́ iwájú rẹ kò ṣeé tọ́ka sí. àjọ NDLEA ní ṣàgbéǹde ètò kọ̀ọ̀kan pè ní war against drug abuse wádà òwòkọ̀ bá ti yá tẹ̀bá adriwọ̀ lékiri mọ́ ń jẹ́. lọ́jọ́ ọjọ́ sí ọmọdé ìgbójú sókè wá gbá owó tágbà parojọ ọmọdé wá pa lọ́lọ́ ní òwò lọ́jọ́ ọjọ́ sí àwọn àgbà ìhùwà ìbàjẹ́ òwò tí wọ́n bá ṣèbàjẹ́ a ó ṣì gbà fún wọn ní òwò. jẹ́ a máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o ẹ jẹ́ a máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìkà yìí o ẹ jẹ́ a máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o ẹ jẹ́ a máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìkà. One more time. ẹ jẹ́ a máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o ẹ jẹ́ a máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìkà yìí o ẹ jẹ́ a máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o ẹ jẹ́ a máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìkà. ẹ kú ìyálẹ̀ta ẹ̀sìnkú dédé àsìkò tí a wà yìí mo kí yín káàbọ̀ sórí ètò NDLEA Wada Half Hour lórí ìkànnì Midas Radio 90.5 FM Àdó Èkìtì. ètò NDLEA Wada Half Hour jẹ́ ètò tí a gbé kalẹ̀ láti ta àwọn aráàlú lólobó nípa àìdá tí lílo oògùn olóró tàbí àwọn egbòogi olóró tí ó máa ń dá sí ara sí ẹbí àti sí agbègbè wa tí ó wípé ní gbogbo ìgbà ló yẹ kí a máa ní ẹ̀kọ́ àti ìmọ̀ tó yẹ ká ní nípa ẹ̀ láti inú ilé dé àwùjọ dé ilé ìjọsìn dé ibi iṣẹ́ àti káàkiri gbogbo tí a bá lọ. ètò yìí ni àjọ Káyọ̀dé Adámọ̀lẹ́kùn Foundation tó yẹ pé wọ́n kó kalẹ̀ fún wa láti máa mú ètò yìí wá sí ti ìgbọ́ ní gbogbo ọjọ́ Tuesday tó bá ti di aago 11:00 lórí ìkànnì Midas Radio 90.5 FM Àdó Èkìtì. títí dìgbà tí ọdún fi parí ni a máa fi mú ètò yìí wá gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. orúkọ tèmi ni Olúwaṣẹ́gun Adélékè Media Health Advocate ni wọ́n fi ń gbé mi lárugẹ. mo kí yín káàbọ̀ lọ́jọ́ tòní. àwọn tó yẹ pé ní gbogbo ìgbàlájọ máa ń mú ètò yìí wá sí ti ìgbọ́yìn àtijọ́ wà together láàárọ̀ yìí ní yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ láti àjọ tó ń gbógun ti ìwà lílò títà àti gbígbé oògùn olóró lórílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn ni àjọ NDLEA Ekiti State Command. ẹ jẹ́ kí n kí àwọn àlejò wa káàbọ̀ láàárọ̀ yìí. àwọn àlejò wa wọ́n jẹ́ ẹni tí ẹ mọ̀ tẹ́lẹ̀ òdú ni wọ́n kì í ṣe àìmọ̀ fólókò láti ẹ̀ka tó yẹ pé wọ́n ń gbógun ti títà àti rírà ìyẹn ni Drug Demand Reduction Department NDLEA State Command. láàárọ̀ yìí a ní ọ̀gá wa tó jẹ́ wípé gbogbo ìgbà náà máa ń dúró tì wá dìgí bí eléyìí tí wọ́n jẹ́ Deputy Commander of Narcotics DCN Musa Balogun Adeola. wọ́n jẹ́ Head Drug Demand Reduction Department NDLEA Ekiti State Command. ẹ bá wa kí àwọn ará lé. a kí olóòtú adẹ kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé lóko ní ọjà gbogbo tẹ́ ti ń gbọ́ wa pátápátá a kí yín pé ẹ kú òwúrọ̀ yìí o òní àsán wa o. àmín ẹ ṣeun gan ni ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí Assistant Superintendent of Narcotics tí wọ́n jẹ́ PRO Ekiti State Command NDLEA Ifeoluwa Fabiyi. ẹ káàárọ̀ ẹ kú ìyálẹ̀ta. ẹ káàárọ̀ Mr. Shegun. Thanks. It's nice having you again. You were not around last week. Tó ó láwọn nǹkan tí a lọ yọjú lọ́sẹ̀ tó kọjá gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé àjọ NDLEA wọ́n máa ń gbé wa káàkiri láti ṣe iṣẹ́ kan láti ibì kan sí another place. A dẹ̀ dúpẹ́ wípé iṣẹ́ tá a lọ ṣe ó yanjú. Lọ́jọ́ tòní ohun tí a fẹ́ mẹ́nubà lórí ètò ó ní ṣe pẹ̀lú occupational predisposition to substance abuse. Ìyẹn túmọ̀ sí wípé àwọn iṣẹ́ táwọn èèyàn máa ń ṣe tó yẹ pé ó máa ń fún wọn ní àǹfààní tàbí tó máa ń fẹ́ àyè sílẹ̀ kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní lo oògùn olóró tó jẹ́ pé ó ń ṣe ìjàmbá fún ara
ó dẹ̀ ń ṣe ìjàmbá fún àwùjọ. Ṣùgbọ́n kí a tó bẹ̀rẹ̀ lórí ìyẹn, kí a tó lọ sáwọn iṣẹ́ tí wọ́n ń ṣe, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú kí ló máa ń fà á gan-an tó yẹ pé àwọn èèyàn láwọn iṣẹ́ kankan wọ́n ṣe máa ń lo oògùn olóró láti máa pe ara wọn, kí a tó mẹ́nu bà àwọn iṣẹ́ yẹn lóríṣiríṣi. Ọ́físà Musa tí wọ́n jẹ́ ọ̀gá wa, ẹ bá wa dá sí eléyìí tí mo béèrè yẹn. Ẹ ṣé olóòtú, kí n tó lọ sí àwọn tó ń ṣe iṣẹ́, ẹ jẹ́ kí n kọ́kọ́ fẹnu bà age, kí n òtòrò wà lára wọn ṣùgbọ́n tí wọ́n ń ṣe iṣẹ́, ṣùgbọ́n kan tó lè àwọn youth, let me start from them. Tí wọ́n ń ṣe iṣẹ́ ṣùgbọ́n it has to do with age and friendship tó máa ń fa tiwọn nù ọ̀rẹ́ tí wọ́n ń kó, ó jẹ́ nǹkan tó lè jẹ́ kí ọ̀dọ́ ṣe àléébù ògo olóró. Ọ̀dọ́ ìrísí ọ̀dọ́ tí wọ́n bá kó ọ̀rẹ́, wọ́n ní bí ajá bá bí àgùntàn bá já rìn, ó sì ṣe kó jẹ̀gbẹ́, àfi tí Ọlọ́run bá ní kò ní jẹ nínú àgùntàn yẹn lókù. Àkọ́kọ́ nìyẹn. Then youthful exuberance tá a máa ń sọ pé mo ti ń dàgbà èmi náà ti ń tó ọkùnrin. So factor tá a bá sọ pé factors why people use drug, àwọn youth ni àkọ́kọ́ tá a máa ń kọ́kọ́ fẹnu bà pé torí àwọn ni vulnerable population tá a ní. So pé èmi náà mo ti ń dàgbà, mo ti ń tó ọkùnrin, I want to belong, ó jẹ́ kan wà quickly available for drug use or drug to abuse drug. Then gẹ́gẹ́ bí àwọn iṣẹ́ àwọn tá a sọ lẹ́ẹ̀kan yẹn, wọ́n pọ̀ lóríṣiríṣi bí àwọn artisans, artisans yẹn láti ní àwọn bíi bricklayer, gbogbo oríṣiríṣi iṣẹ́ ọwọ́ sá tí àwọn èèyàn ń ṣe, àwọn olórin, àwọn awakọ̀, àwọn tó ń ṣe sport, àbí ṣé mo ti dárúkọ yẹn, àwọn tó ń ṣe sport. So a ní wọn ní oríṣiríṣi báyìí tá a máa fẹnu bà lórí ètò yìí. So let me come to Officer Ifeoluwa. He mentioned some of these categories of individuals, mentioning the youth population as a population that is to be studied when it comes to substance abuse. Now, let's look at some of the things that really make them to say, okay, I will use this for the kind of job I'm doing. Artisans, for example, tailors, barbers, bricklayers, vulcanizers, people who have their own handiwork, and even persons who work in formal settings abuse drugs. Let's talk about some of the factors that make these occupations in particular predisposed to substance abuse. Thank you, Mr. Shegun. Like my boss mentioned the different categories of people that abuse substances recently, and some of the factors that always influence them, that often influence them rather. And when we are saying occupational predisposition, we are talking about how different occupations, different workplaces exposes individual to drug use it could be because of the environment, or because of the nature of the job, or because of some other factors, family history, the peer pressure, and many other factors. So let me give, for instance, you mentioned tailor or hairdresser shop. Now there are some hairstylists or hairdressers that will tell you that if we mix cannabis with certain cream, it will make hair to grow longer. So because of that, they are using cannabis. So if NDLA, if you get information, I will storm that kind of place. People will ask, kill in one shop when a hairdresser. Meanwhile, the person has been wrongfully advised to use cannabis wrongfully. So that is one. And for another example, another category of people that are often predisposed is the transport workers. People that are doing interstate journey from one state to another state, they want to do 4 trips in a day. They want to do 2 trips in a day. And for them to be able to do that, they take substances. So the kind of the work they do exposes them. Another example are people like bricklayers, carpenters, and other people that are doing physically intense work. They tend to take a lot of substances to enhance their performance, to make them be able to do more work within short time. So somebody that has like 2-3 contracts, because they want to finish all the contracts in the shortest time possible, they take substances to
to help them to be able to do that. Then we have other categories like people that are working in club, people that are working in bars, people that are working in hotels, who are always seeing drugs. There is a saying that a wolf they run belly. One of these days, somebody just why not try this thing, and then out of curiosity or out of ignorance, they try this thing, and before you know what is happening, they may become addicted to it. So these are some of the examples of occupations that can predispose people to substance abuse. Can you go through these occupations one more time so that I want to go only I want to mali bawa for consi. All right, thank you. I mentioned the transport workers. Transport workers cut across the keke rider, Okada riders, the people that are doing interstate, and even the cab drivers in the states, because they are always on the road, because they want to do a lot of trips together, like 2-3 trips. They want to travel from Ado to Ilorin 4-7 times in a day, and for them to be able to do that, there's a limit to how far the human body can carry them. But for them to be able to do that, they will take substance so that it can help them to stay strong and complete the trips. Another example are the carpenters, the bricklayers, people that are doing physically intensive work, because they want to finish a lot of contracts. For instance, the bricklayer, they will tell you there's a certain number of blocks they are expected to mold or they are expected to build in a day. So because they want to be able to do that, they take substances, they take tramadol, take cannabis and other hard drugs. So that work, the kind of work they are doing predispose them to it. Another example are people that are working in hotels, people that are working in bar, people that are working in clubs. Because of the kind of people that comes around, or because of the kind of things that some people brings into those places, some people that are working in that environment may be predisposed to it. They may be influenced into taking it out of curiosity, out of ignorance. After now, you to just try this thing now. You know, go key, just try, and before you know what is happening, they try it the first time, they try it the second time, and over time they get hooked, and it becomes very addictive for them. And people that are another example, another category of people that can easily be predisposed by their environment or occupation. Now, this time around, environment are people that are living in locations where there is instability and restlessness. For instance, people that are living in the northeastern part of the country. War or violence-prone areas. Exactly. Because of the tension, because of the stress, because of all the instability and the insecurity that's around them, in order for them to be able to cope with these things, some of them take to substance as a coping mechanism. So these are some of the examples. All right. Thank you very much, Officer Ife Fabiyi, for that quick response. I know that Officer Musa, head drug demand reduction department ní àjọ NDLEA State Command. Ẹ jẹ́ kí n bí ní eléyìí wípé ṣé òfin wà tó tako lílo oògùn olóró níbi iṣẹ́? Are there regulations at contract sites, at different workplaces that prohibit substance use in those environments? For example, tí a bá lọ sí site báyìí, pé lára certificate tán fún wọn láti ṣe ní site ni pé wọn ò gbọ́dọ̀ lo oògùn olóró lórí site yìí. Are there regulations like that? Pé tá a bá lọ sí car park, torí mo láwọn tó yẹ kí wọ́n ti pè mí lẹ́yìn ètò láti sọ wípé àwọn ẹ̀ńdẹ̀ sọ pé kí nìkan pé tá a bá lọ sáwọn garages kan sìn wọ́n á rí ibi tí wọ́n ti ń ta gbá tí wọ́n ti ń ta. Are there laws? Ṣáwọn òfin wà tó yẹ pé o prohibit láti rí i pé àwọn èèyàn lo substance wọn ò lo oògùn olóró ní àwọn agbègbè tí a mẹ́nu bà yìí? Tẹ́ bá lọ some of the hotels, a ti fẹnu bà díẹ̀ náà lórí ètò yìí nígbà kan ti pẹ́ díẹ̀ ní. Tẹ́ bá lọ àwọn hotels, gbogbo hotels náà wà mandated láti kọ síbi hotel wọn pé no use of hard drugs or substance abuse in these premises. Pẹ̀lú àwọn joints ẹ̀rí pé wọ́n kọ síbẹ̀. So that means tí wọ́n fi kọ síbẹ̀ báyẹn, the law prohibited it from people using it there. Then tẹ́ bá lọ schools, gẹ́gẹ́ bá ti máa sọ, most schools wọ́n ní òfin tí wọ́n gbé kalẹ̀. Ọmọ tá a bá rí o tó bá mú kankan or tó tà ní premises níbẹ̀ kan báyìí ní òsè, wọ́n ní òfin tí wọ́n ṣe bẹ̀. Most of the important things to say here is NDLEA náà ló ní our leading agency tó jẹ́ pé ẹni tá a bá mú òfin ó gbà láyè ká gbé ẹni yẹn lọ court, tí a lè gbé lọ court wọ́n sì fún ní ìdájọ́ tó bá yẹ ń bẹ̀. So one premises wọ̀nyí wọ́n lè má lè give stiff penalty fún ẹni tó bá ṣẹ̀ ń bẹ̀, but the most important thing is tí wọ́n bá ti rí kankan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ báyẹn, they should report,
because gẹ́gẹ́ bá a ṣe máa sọ náà bóyá bá ṣe kánú ilé ẹ̀ or hotel tó rent out or shops or anywhere or school ẹ̀ tó bá if you didn't say it in fact gẹ́gẹ́ bá a ṣe sọ ní orí ètò tó kọjá òfin wọ́n ti fún aláṣẹ pé ká lock up or those premises will be lẹ́yìn court case ìjọba wọ́n á gbẹ́sẹ̀ lé any premises or anywhere so òfin dé ní gbogbo big test sọ yìí òfin tó steep penalty wà. àwọn sọ pé àwọn tó yẹ pé wọ́n sọ pé àwọn ò mọ̀ o kò sí pé àwọn ò mọ̀ nípa ẹ̀ kí ni a máa ṣe sírò àwọn. Yeah, that's why you have to be informed. Kò sí kan ẹ má wulẹ̀ já ká máa pẹ̀pẹ́ ló sọ kò sí kan tí ò da tí àwọn kan máa sọ pé ní environment níbi tí a ti ń polongo lójoojúmọ́ pẹ̀lú environment àwa Nàìjíríà náà àti kejì pé bóyá à ń gbénu holẹ̀ ṣe bí orí kò sẹ́nìkan tí ó sọ pé kan báyìí àkànṣe náà kò sẹ́ni tí ó mọ̀ gbogbo kan ìwà àbàjẹ́ tí ò da ẹsẹ̀ even apart from pé bóyá wọ́n dẹ́ndé ẹlẹ́lẹ̀ or environment àwọn bàbá wa látàyè ìjọ náà gbọ̀n kan tẹ̀ ń sọ yìí mo fojú dáadáa wò igbó ti wà kan tó dá ẹndé ẹlẹ́lẹ̀ náà ṣé àwọn òbí wa ṣé wọ́n fọwọ́ tí kí wọ́n máa mú gbóni ọgbọ̀n kan tí ò dá tá à ń sọ yìí so ó ti wà tipẹ́ no environment ló lè sọ pé àwọn ò mọ̀ pé kò dáa ẹ̀rẹ́bí tá a ti polongo dé náà àti lọ gbo some of these hotels àti lọ schools à ń sọ̀rọ̀ ní rédíò à ń sọ ní tẹlifíṣàn à lọ́mọ no ignorance kò sí ignorance ń lọ. ohun tẹ́ ń sọ ni pé ní gbogbo àwọn ibi tí mo mẹ́nu bà tí mo bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ pé láwọn contract sites láwọn hotel láwọn garages òfin de gbogbo bẹ́ẹ̀ gbogbo wọn náà ti wà awẹ́ nípa àwọn tí à ń mẹ́nu bà yìí kí ló wá dé sọ pé láwọn ibi kankan àyè máa ń rí àwọn kùdìẹ̀kudiẹ fún àpẹẹrẹ àwọn car parks láàárọ̀ kùtùkùtù ó ní kan tó wà lágbègbè wa tí ò jìnnà síbi tí a wà yìí tẹ́ bá lọ síwájú bẹ̀ láàárọ̀ kùtùkùtù ẹ rí i pé àwọn ní pàrágà ó ní oríṣiríṣi wọ́n ń bẹ kí ni ìgbésẹ̀ tí àwọn àjọ ẹ̀dìẹ̀ lè ń gbé láti lè rí i pé wọ́n lọ sírú àwọn ibi tí a mẹ́nubà yìí lóòrèkóòrè láti ta àwọn lólobó. ẹ ṣe from time to time àwa àti unions àwọn union bóyá NR2W ni o àbí kíní a máa ń lọ bẹ̀ a dẹ̀ ní àjọṣepọ̀ they are one of our part of our stakeholders a dẹ̀ ti ń lọ bẹ̀ even December a máa ń lọ tá a bá ṣe June 26 yẹn náà program tá a máa ń ṣe a máa ń lọ parks ẹ rí i pé parks la máa ń sábà lọ jù dẹ̀ àwọn pẹ̀lú àwọn aláṣẹ wọn náà àwọn náà dẹ̀ according to them wọ́n gbìyànjú most parks wọn ò gbà kí wọ́n mọ̀ ṣerú kan báyẹn bẹ̀ bẹ̀tẹ̀ àpé gbogbo ẹ̀ tó wá depends lórí bí ẹ̀ pé parks kan kọ́ ló wà wọ́n pọ̀ lọ rẹ̀kẹ̀tẹ̀ so wọ́n ń gbìyànjú bẹ̀tẹ̀ kan yìí tẹ́kọ́ mẹ́nu bà yẹn a ti sọ lórí ètò náà pé a ní àwọn kan tó ń pè ní socially acceptable drugs tó jẹ́ pé òfin olùpàdàgà tẹ́ sọ nísìn àwọn burúkutu jẹ́kánmọ̀ gbé fún salọ́gbẹ́ anything kind of alcoholic drinks rather gbàmọ̀ gbé fún ọ gbé ṣékiní kan gbogbo ẹ̀ báyẹn àwọn èèyàn ń lo òfin tí ìjọba ò tí ì gbére lọ pé bó bá ti tásìkò bóyá ìjọba ó bá but for now àwọn èèyàn alcoholic àwọn èèyàn ń lò so but nǹkan tá a lè ṣe on that line náà ni pé ká máa polongo tó bá tó di December nísìnyí ọ bóyá next month ẹ̀ tún rán road safety náà ẹ̀ tí wọ́n máa káàkiri àwọn páàkì ẹ̀ wọ́n máa ń pè wá náà jọ ń ṣàṣepọ̀. ìyẹn túmọ̀ sí wípé a ti lọ campaign a ti lọ bá a sọ̀rọ̀ tó bá fẹ́ wakọ̀ mọ́ mú kínní wọ́n bá yìí fẹ́ mú kan jòkúnlẹ̀ mọ́ wakọ̀ mọ́ fẹ̀mí ara rẹ̀ ṣòfò àtàwọn ẹni ẹlẹ́ni. tọ ẹ jẹ́ kí n bí yín lélẹ́yìí a mọ̀ wípé táwọn èèyàn bá ń travel wọ́n máa ń ní nọ́mbà àwọn road safety ní kíákíá ṣé àwọn èèyàn máa ń ní nọ́mbà NDLEA fún àpẹẹrẹ tí driver tó bá ń wa mọ́tò tó bá ń lo nǹkan bí àwọn mọtí nígbà tó ń wa mọ́tò àbí ó ti yó bọ̀nà kù kó tó wọnú mọ́tò kí ni àwọn tó yẹ pé wọ́n wà nínú mọ́tò yẹn kí náà lè ṣe láti kàn sí àjọ NDLEA. you see problem ta ní Nàìjíríà ni pé tó yá economic factor náà ni nobody want to take responsibility of doing some things kí n dẹ̀ ló fa bóyá nǹkan kan ṣẹlẹ̀ láàárọ̀ yìí ìgbà tí mo ń jog láàárọ̀ àwọn ọlọ́kadà méjì wọ́n gbára wọn gbà àbí bíi méjì mẹ́ta wọ́n ti jagada ńlẹ̀ ibi tá a jòkó láyé sọ pé àwọn èèyàn kan ṣe gbogbo àwọn apéjọ wá wò wọ́n nobody kò sẹ́ni tó súnmọ́ wọn tó gbé wọn gbà tó pẹ́ wọ́n ti lò bíi 10-15 minutes ni àwọn èèyàn ṣe wá ń dé àwọn èèyàn mọ̀ pé wọ́n á ní ká ẹ̀pọ̀ ẹni nísìnyí bóyá kankan so problem tá a bá ní ni pé kódà mo ṣàkíyèsí kinní kan nígbà kan tá a bá wọkọ̀ títọ́ bá ń gbẹ̀yàn lásán ní ọkọ̀. téèyàn fẹ́ ṣe ẹ̀yọ́. wọ́n fẹ́ ṣe ẹ̀yọ́ ẹlòmíràn fẹ́ tọ̀ sára báyìí kò ní lè sọ fún dírẹ́fà pé ẹ dákun mo fẹ́ tọ̀ bẹ̀tọ̀ bá rí bẹ́ẹ̀ nìkan bá rọ́jú sọ̀rọ̀
ẹ wá rí gbogbo èèyàn á bọ́lẹ̀ èmi máa wò pé àṣetọ̀ ń gbẹ̀yìn náà so nobody want to do something nǹkan tó kàn sẹ́ni pé bí a máa nọ́mbà wa gan ojú a máa ń kánjú láfi ní ìrẹ̀jẹ̀ bóyá owó wíwá ọ̀dọ́ even some drivers tí wọ́n rí náà ọ̀dọ́ àwọn míì wọ́n try náà àti láwọn kọ̀ọ̀kan tó ń fún wa ní information so yẹn like last week and my officer gave his number down here you have right àwọn nọ́mbà kan wà tó jẹ́ pé kì í ṣe gbogbo nọ́mbà wa náà la lè filẹ̀ ẹ̀ta nọ́mbà kan wà tó jẹ́ pé ìyẹn kò sí kankan we can give anybody to just call if you see anything even any driver tó bá suspect pé ó yẹ ní gbé drug or something like that you can easily enter a corner and delay that person and wọ́n lè help wa but problem ta ní ni pé ibi tí oníkàkú lọ yẹn ní nǹkan wọn lójú they don't want to and if you continue doing like this the environment kò ní it not get better. Mo ti rí driver tó mú nǹkan tó jẹ́ pé ó gbé mi jọ kan láti ṣẹlẹ́ṣà wá dóńbì ni I was the only person complaining àwọn tó kù tún sọ pé dáàdi complain yìí ti pọ̀ jù jàre ẹ jẹ́ kí driver yìí kó wá tó wà èwo ni kó mọ̀ sáré ló ṣe kínní lọ́nà ní kú lọ́ọ́ lámọ́tọ̀ gbà tó tí mo sọ tó sú mi gbogbo àjọ wa náà kọ̀ náà ni ibi tó wá já sí mo bẹ̀rẹ̀ àdúrà so thank God we arrived safely but a lot of things kódà àwọn òdì driver tó mọ máa sáré àwọn tó ti mú nǹkan táwọn gan mọ̀ but nobody cares nobody talks tó bá yẹ tán làwọn àbá ti bí pé bí iná ti bí àwọn prophet tí wọ́n gbé wá bí àbá pariwo gbàgbọ́ bá ṣẹlẹ̀ tán o ti fẹ́ wọ ọkọ̀ rí tó jẹ́ pé mò ń sọ fún driver pé ẹ mọ́ sáré ó ní bóyá mo ṣe lè sọ fún driver pé kó mọ́ sáré àti èrè jìnnà ló di gbà ó lóun lè kó ọlọ́run ṣeun lójó kan wájú gbogbo orí ẹ̀ ti bẹ́ẹ̀ mọ́ kò yín iṣẹ́ tí adé bẹ̀ báyìí sà so a lot of things are happening like that. Oda, ẹ já sọ̀rọ̀ nípa dangers. Let's talk about the dangers, the repercussions of abusing drugs, substances because of your occupation. Let me come to you. Because there's this common saying, a popular saying that you cannot cheat nature. I want you to talk about some of the dangers that are involved, that people should be aware that olólèlé ní ó jẹ́ kára ẹ ṣe dáadáa ẹ bá wa mẹ́nubà torí ẹ̀yin náà lẹ mọ ibi tó wà ní kókó tó wà ní díẹ̀ lára láti rí àwọn pé àwọn kan wà tẹ́ pé wọn ò ní lè jáwọ́ nínú àwọn kìíní ẹ bá wa mẹ́nubà Officer Ife Fabiyi. Thank you. Like you said, you can't cheat nature. The way God created us, there is limit to endurance. There is limit to human strength. No matter how strong you are, no matter how tough you are, when you have worked for a certain number of hours, it will get to say your body will become weak and you will need to rest. Now, if because of whatever work you are doing, because of the nature of your job, you want to work beyond the normal body limit, and you begin to use substance, there is tendency for that person to develop stroke, either in the short time or in the long time. There is tendency for the person to develop heart problem, lung problem, kidney problem, and these are some of the things that we have discussed on this program. I remember my boss broke this thing down extensively the last time we talked about the consequence of substance abuse. And because of the different occupation that we mentioned, let me give, for instance, people that are road transport workers. You want to embark on a journey, before you start, you have taken different hard drugs. There is tendency for you to not even arrive at your destination. You can have accident. The person can fall asleep while still on the way, and cause accident and kill all the people that they are carrying. Or you are working in hospitality settings, hotels, clubs, and bars, and you are taking this thing. Before you know what is happening, one of the biggest problems you can face is with NDLEA, because if we get intelligence reports that they are using certain substance in this certain environment, and we move in and we make arrest, and you are caught with this thing, you face the full wrath of the law. And you when you get to court, ẹ jẹ́ sáré gbé ìpè ní kíákíá ẹnì kan fẹ́ bá wa sọ̀rọ̀. Hello, ẹ ti wọlé o. Hello, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ o, kí lorúkọ yín o? Adékúnlé ló ń sọ̀rọ̀ láti Ajílósùn sàn. Ó dà ẹ bá wa sọ̀rọ̀ ní kíákíá. Ẹ jọ ń fẹ́ béèrè lọ́wọ́ àwọn àjọ tẹ́ gbé wá sórí ètò láàárọ̀ yìí. Ṣé ọ́fíìsì nìkan ní iṣẹ́ wọn wà ní àbíbò? Ó dà. Because reason tí mo ṣe béèrè that ká ní pé gbogbo ibi náà wà, ó yẹ kó máa wá sátì kọ̀ọ̀kan náà. Ó yẹ kó máa wá sátì kọ̀ọ̀kan. Ó dà. Gbọ̀dọ̀ àwọn sáìdì àti kọ̀ọ̀kan òkè orí omi Ìdọ́lọ́fin Matthew Odò Àdó actis bẹ́ẹ̀. Ó yẹ kó máa lọ bẹ̀ all the time. Tó máa ń lọ bẹ̀ all the time at least
owó lílẹ̀ kan tẹ̀lé máa ń sọ ní pé wọ́n ṣe ìpolongo ìkéde ìyẹn ò túmọ̀ sí ọ̀kan. ìyẹn ò túmọ̀ sí ọ̀kan. ẹ̀ ń sọ wípé ìyẹn pé kò tó ìyẹn ni pé. wọ́n mú àwọn kọ̀ọ̀kan tó fi ń jófin lára wọn. ó dà. tọ́ba ìwé wọn mú àwọn kọ̀ọ̀kan tó fi ń jófin gbogbo kí ni ò lè stop. ṣùgbọ́n ilé ìtàn kan wá ebi ìgbà téèyàn kan. ó dà ẹ ṣeun gan ni a ti mú ohun tí a fẹ́ mú ohun tí ẹ fẹ́ sọ ni wípé pé ìkéde tó ń ṣe lórí rédíò kò tó ẹ̀yin náà lè fún wa ní information kí ẹ pé àjọ NDLEA tó wáyé pé ó ní tí ẹ kẹ́fí lágbègbè yín. ẹ bèrè lọ́wọ́ wọn pé bàtà lọ àti kankan odidi 2 weeks. 2 weeks náà fi ṣe. la fi ṣiṣẹ́ bẹ̀. kódà lára operation tí wọ́n kọ́ ṣe ńgbà tí ọ̀gá wa dé ìpínlẹ̀ Èkìtì ni eléyìí tí a ṣe ní àti kọ̀ọ̀kan. operation clean up àti kọ̀ọ̀kan. operation clean àti kọ̀ọ̀kan. ẹ̀ka tí gọ́ọ̀mẹ̀ntì tún ṣe ń bẹ̀ nísìnyí. ẹ jẹ́ àgbà ìpè yìí sí hello ẹ ti wọlé o. ẹ káàárọ̀ ẹkú ọ̀yá mẹ́ta ẹ̀dẹ̀ kóòtù. ẹ ṣeun gan ni kí lorúkọ yín o ní kíákíá. a kí àwọn ọ̀gá wa tí ẹgbẹ́ wa sórí ètò tí wọ́n kú sẹ́ta. ẹ ṣeun gan ni. orúkọ tèmi ni àfáàyè kíni láti olúwọlé ọ̀run gbé ládé Èkìtì. a kàn máa rọ àwọn àjọ yìí kan fún wa láwọn baseline wọn tó bá máa lọ dáadáa tá a máa pè tó máa pì tó bá láwọn bí tá a ti fẹ́ máa fún ní pìlẹ́sìn. ó dà ẹ ṣeun gan ni àti mú ohun tí a fẹ́ mú ẹ jẹ́ mú nọ́mbà yẹn lè ní kíákíá kí a tó máa lọ lórí ètò torí àkókò wa. 0816-728-7905. lẹ́ẹ̀kan sí yaba wa pé ní kíákíá. 0816-728-7905. ẹ ṣeun gan ni fún bí a ṣe jọ wá sórí ètò láàárọ̀ yìí lórí ohun tí a mú wá nípa occupational predisposition to substance abuse ní pé àwọn iṣẹ́ táwọn èèyàn ṣe tẹ́ pé ó jẹ́ kí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní lo oògùn olóró tàbí kí wọ́n máa ṣí oògùn lò nítorí pé wọ́n fẹ́ ṣiṣẹ́ wọn dáadáa wọ́n fẹ́ ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe ṣùgbọ́n oògùn olóró kì í ṣe ohun tí èèyàn fi ń para tàbí tí èèyàn ń lò láti gbé ara sókè torí pé tó bá yá yóò máa fa àkùdé bá ẹ̀yà ara wa ó sì dá bí a ṣe ń gbé ìgbé ayé wa rú mo sì ń gbà ládùúrà wípé gbogbo ohun tí ó fa gbogbo ohun tí kò ní jẹ́ kí a gbádùn ìgbé ayé wa Ọlọ́run á jẹ́ kí a lè lòdì sí tí a bá dẹ̀ ṣe ohun tó yẹ ká ṣe nípa kí a lọ sí ọ̀dọ̀ àjọ NDLEA láti fi ohun tó bá rú wa lójú léde bóyá ẹ fẹ́ pe àjọ NDLEA lórí nọ́mbà tó máa lọ tẹ̀lé pè sí tó bá ní ohun tí ẹ rí tẹ̀fẹ́ kí wọ́n bá yín dá sí nọ́mbà tí ẹ pè ní 0816-728-7905 0816-728-7905 lórúkọ gbogbo àwọn tí a jọ wá sórí ètò láàárọ̀ yìí tó fi mọ́ ọ́físà Musa Adeola Balogun tí wọ́n jẹ́ Head Drug Demand Reduction Department àti ASN Ifeoluwa Fabiyi tó ń jẹ́ PRO àti gbogbo àwọn tó yẹ pé wọ́n jọ wá sílé àgọ́dọ̀ láàárọ̀ yìí orúkọ tèmi ni Olúwaṣẹ́gun Adeleke tí ọ̀sẹ̀ tó ń bọ̀ tí a ó pàdé o ẹ̀jẹ̀ á lòdì sí lílo oògùn olóró àti lílo oògùn lọ́nà àìtọ́ ó dàbọ̀. egbògi olóró yìí ṣe nǹkan rẹ̀ ẹ jáwọ́ nú ẹ̀. ẹja máa bá wọn sọ wọn má ṣe hùwà ìbàjẹ́ mọ́. àjọ tí ń gbógun ti egbògi olóró ẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì ń fi àkókò yìí fọ rere sí gbogbo ọmọ ìpínlẹ̀ Èkìtì lọ́mọdé lágbà lọ́kùnrin lóbìnrin wípé ẹ yàgò fún lílò títà tàbí gbígbìn egbògi olóró bíi igbó tramadol rafnol codeine mọ́kìtẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ igbó mímu a máa yani ní wèrè tàbí kó rán ni lọ sẹ́wọ̀n bẹ́ẹ̀ ni ó lè ṣekú pa ọ́.